àfi k'Ọlọ́run kó wà pẹ̀lú wa. Púpọ̀ nínú wa láti gbọ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n wọlé wọ́n ṣọṣẹ́ ọṣẹ́ tó dẹ̀ ṣe yẹn kò ń ṣe ẹni tí ó dùn mọ́ èèyàn nú. Bí èèyàn bá wá wo gbogbo bí nǹkan ṣe ń lọ lọ́tùn lósì nínú orílẹ̀-èdè Nàìjíríà mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú kọ́ńtì yẹn, but èmi mọ̀ pé èyí tó fẹ́ ṣe náà ni pé kàkà kí kinní kan má jẹ sèré, òun làwọn Fúlàní náà fẹ́ ṣe fún President Bọ́lá Tinubu. Tí President Bọ́lá Tinubu bá ní àwọn ò ní gbọ́, àwọn máa ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá fún àwa ọmọ káàárọ̀ oòjíire. Mo wá ń bèrè pé ṣé bí gbogbo ẹ̀ ṣe máa lọ náà lélẹ́yìí àbí ṣé bí gbogbo ẹ̀ ṣe máa lọ náà ni tí ẹ̀rù máa bà wá nínú kọ́ńtírì tí à ń pè Nàìjíríà. Ó ga ọ́, ó ní agbára. Àfẹ́ni tí kò bá ń ṣe ẹlẹ́ran ara, kò sẹ́ni tó máa bá fídíò yẹn pàdé tí bọ́dì ò gbọ́dọ̀ má move. Ìyẹn fídíò bàbá wa tí àwọn agbésùmọ̀mí pa, gbogbo àná láti rí fídíò yẹn. Ẹni tó bá ìtira jẹ́ pé bíyá ẹ bízì díẹ̀, ẹ fọ́lò tó ń lọ lórí social media. Rẹ́rẹ́ ti rún. Ṣé mọ̀ pé gbogbo ẹni tí a ti ń pariwo náà láti bí ọdún 5 náà ni eléyìí tí a ṣe ọ̀pọ̀lọpọ̀ àìsùn lé lórí, but as usual wọ́n ní tó bá gúnyán nínú kinní kan ẹni máa yó ẹni tó ní yóò ní yó, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Nígbà tí Emeritus Professor Adébánjí Akíntóyè Kẹ́mi Ọlágùn pẹ̀lú àwọn kan tí wọ́n dìde pé ọ̀rọ̀ lẹ̀ Yorùbá ó nídìí àmójútó tó pọ̀. Copyright wà lórí fídíò wa o, please do not use it. Copyright wà lórí ẹ̀. Ọ̀run nígbà tí bàbá Akíntóyè jáde, bàbá yẹn fún wa ní some guideline nípa ilẹ̀ Yorùbá. Gbogbo information yẹn ó wà lórí website wa koikimedia.com. Bàbá Akíntóyè fún wa ní guideline, but coming up to election tí ó wáyé ní tó fi gbé President Tinubu wọlé
ọ̀pọ̀lọpọ̀ ní it is not mo kí ẹ ẹ̀gbọ́n mi easy ọlọ́run wa pẹ̀lú ẹ̀ ṣe quadroti mo kí gbogbo ẹ̀yin wa tẹ́tí wọlé ṣé mọ̀ pé nígbà tí bàbá Akíntóyè tí wọ́n dìde pé bí nǹkan ṣe ń lọ́nu Nàìjíríà yìí ó nídìí àmójútó òun ló jẹ́ kí gbogbo àwa tí ẹ̀rí lè ní àfi tẹ̀lé bàbá Akíntóyè ẹ̀wọ̀n pé bàbá Akíntóyè éèjì tó fi jù wá lọ kò ń ṣe kékeré rárá at least tèmi bá wo éèjì mi tàbá yọ minus and plus kúrò pẹ̀lú èjì bàbá Akíntóyè is 92 tàbá yọ èjì mi kúrò at least bàbá Akíntóyè gba clear 50 wọ́n gba clear 52 years lọ́wọ́ mi 52 years that is age tí Professor Adébánjí Akíntóyè tí wọ́n gbà lọ́wọ́ mi ní 52 years mo kẹ́yìn wọn pé káàárọ̀ ẹ̀kálẹ́ ẹ̀kúrọ̀lẹ́ depending on location tẹ́ bá ti ń gbọ́ mi àti time zone tẹ́ fi ń wò wá aago 2 ó kọjá ìṣẹ́jú 10 lèmi wà ní London tó ń pè ní England tí a dẹ̀ lè pè ní United Kingdom tá bá wá wo Professor Akíntóyè he has lived in Nigeria from his adult up to age wọn nísìn ká tẹ̀ sọ pé nígbà tó bí wọn the first 15 years bàbá Akíntóyè ò mọ anything ká tẹ̀ sọ pé the first 20 years of his life from the time tó bí bàbá Akíntóyè táwọn òbí tí wọ́n bí àwọn náà but after he's 20 bàbá Akíntóyè mọ left and right just like èmi àtẹ̀yìn náà nísìn kò sẹ́ni tí kò mọ ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì ọwọ́ òsì lélẹ̀ ọwọ́ ọ̀tún ní lóòótọ́ a ní agbára kankan tí a lè sà a dẹ̀ ní kankan tí a lè ṣe ju pé kákọ̀ sọ fún in tó ṣẹ̀dá Yorùbá pé kó wo àánú ọlá ẹ̀ kó má jẹ́ kírun ẹ̀ kó parẹ́ because I remember nígbà tí mo lọ́lé tí mo rí bàbá Akíntóyè bàbá Akíntóyè has lived around Nigeria to know right, wrong, good, bad, ugly. He was also a senator himself, just like President Tinubu was a senator before he became a governor, and now he's the president. Ṣé wọn kò tó bá yẹ kí bàbá Akíntóyè náà wọ́n ní ambition, just like every one of us has different ambition. He would also have been able to become a governor or even become a president. But I believe his own path ó yàtọ̀ díẹ̀ láàrin pé historian làwọn, even though he was a politician as well. And I pray that President Bola Tinubu would also
understand between history and being a political gladiator. Because right now, within the southwest of Nigeria, presently, lately, President Tinubu is still, even if we're not going to judge the fact that it's nothing, but since he's the president and is a Yoruba man from the southwest, he's automatically the most influenced political gladiator standing in the southwest, Lenny. I don't think we have any other politician that can be as influenced and powerful money-wise, network, like President Tinubu. Whether Seyi Makinde, the current governor, crisis one is state one is in, whether he can beat President Tinubu head to head, Toba Jade as candidate, I'm not too sure a lot of Yoruba people will go for Governor Seyi Makinde. But notwithstanding, he has the right to contest, just like Professor Yemi Osibajo, he contested as a primary against President Tinubu. Why? I don't know. Was it influenced by the North, or was it part of the game tactics to President Tinubu? Because politicians have different tactics. But our public buy is the same thing in the UK. Offer your prime minister anything. The basic news can come and monitor Boshin law. Ono law, Otaku, be found àwọn ẹ̀yà kejì wa ẹtì mọ àwọn tí mò ń sọ. But he's under pressure. Ó wá lọ gbé máa kan wá tó ń pè ní Andy Bonner, the mayor of Manchester, a very highly influenced man in the Labour Party. Wọ́n fẹ́ lò kó wá tákù prime minister wa, ìyẹn Keir Starmer, because wọ́n mọ̀ pé yẹn ní popularity. 3 killed in a Santiago mosque shooting, America. Suspect in Santiago mosque shooting found dead. Ọtí pààyàn mẹ́ta. Àwọn Muslim náà ṣàtúnni. Ta ló pa wọ́n? Kí ló ṣẹlẹ̀? Hate rhetoric involved in the shooting. Wàhálà tó wà láyé kò ń ṣe kékeré. Now, wọ́n mọ̀ pé ẹni tó lè takò Keir Starmer òun ni Andy Bonner. But kó tó lè di prime minister, ó kọ́kọ́ gbọ́dọ̀ contest as an MP. Mo kàn fún yín ní how these politicians operate, whether they operate láti fi ran àwa tí a jẹ́ mẹ̀kúnnù, àbí wọ́n kàn ń ṣe tiwọn láti fi benefit ara wọn. So Andy Bonner yìí mo fẹ́ fojú ẹ̀wọ̀n yìí kẹlẹ̀ rẹ ojú ẹni tí mò ń sọ òun lélẹ̀ Jerry is 56 years old, ọmọ 1970 ni. Andy Bonner is a British politician serving as a mayor of Greater Manchester láti 2017. A member of the Labour Party and the Cooperative Party, he previously served as a member of Parliament for Leigh láti 2001
up to 2017, just like bẹ́ẹ̀ náà ṣe ní àwọn politicians yín Desmond Elliot ń sunkún nísìnyí pé kọjọ́ lẹ́yìn tóun ti ṣe 12 years ṣe mọ̀ pé èyí tó kù ẹ̀yin ẹ̀ lórí ẹ má bínú pé mo lo language yẹn ṣe mọ̀ pé àwa tó kù bí a kì í kóra mi náà mọ̀ àwa náà mọ̀ bọ́ ṣe ń báwa náà ṣe lè di politician àbí ṣe mọ̀ pé àwọn nìkan ló máa ń mọ̀ ṣe. He wants to come back and many more like that. Obasa, politicians always want to return back to their constituency. Mo gbọ́ lálẹ́ pé ṣe Ned èyí tó fẹ́ gẹ́ ọ̀kan tí wọ́n ti dàrú ó lose senatorial seat. Mo gbọ́ interview former governor of Ogun State Gbenga Daniel tó ń sọ pé ó dà ń pé òun lélẹ̀ lọ́kìlẹ̀ ó dẹ̀ gbé jáde pé Dàpọ̀ Abíọ́dún kò mọṣẹ́ táwọn ti ṣe sílẹ̀ especially airport tí ó ń celebrate àwọn làwọn ṣe wàhálà ilẹ̀ airport yẹn àwọn làwọn rí many president kó tó di pé wọ́n approve pé Ogun State máa ní airport kí ó tó di pé kódà mo fẹ́ ká jọ gbọ́ nǹkan tí okay Governor Abiodun's aide fire back at Gbenga Daniel okay èyí tí mo fẹ́ gbọ́n kọ́ lélẹ̀ eléyìí ni mo fẹ́ ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nípa how politicians are there for their own comfort, probably not for our own comfort. Let's listen to the former governor of Ogun State, Gbenga Daniel. I quite appreciate what is going on. You don't know. You don't feel what the people feel. My people are hungry. And people who don't know how they're going to eat the next meal. And then somebody comes and throws their money at them and say, okay, that's whatever he wants to do, they'll go and do it. I can assure you quite a large number of them come to me and say, Ojide, please, we have to do all of these things so that we're not harassed. When you have a system that people are being coerced within the power of incubacy to do things, you have to have pity. Not about disloyal. No. Does that include your colleague at the Senate, Senator Yayi, who is considered your party's consensus candidate? We heard he was also at that meeting. No. Yayi is our consensus candidate, and I was there when we all agreed, and for good reason. Whether anybody likes it or not, and I'm happy you're asking this question. Ogun West, in the last 60 or so years that we say have been created, have not produced a governor. So move on. Apparently, the team need gongon to tackle Gbenga Daniel. So we tackle Dàpọ̀ Abíọ́dún. I don't know whether I can find that on X. Yeah, we need that, mo keep away there's a lot going on, but all we can just say is that right now we need the mercy of Elédùmarè nílẹ̀ Yorùbá. Incumbent Senator Gbenga Daniel pulls out of Ogun East APC primary citing alleged violence, threat and security fears for supporter. Gbenga Daniel loyalists threatened to boycott Ogun APC. This is the one I want us to hear. Directly to him. Well, I would say, Your Excellency, you are now going to be a former governor very soon. Just like you. I would say, Your Excellency, you remember I came to you. Emagbo. And I told you pointedly that this young man who is following you is going to be the one who is going to destroy your government. Who is that young man? I don't want to mention his name. Kilode. I hope you have seen. Okay. That all this trouble you didn't need it. Okay. If you have done a few things right. Like what? You have been sailing through. Look at what is happening in Ekiti State, like you mentioned. There
there are certain lines you don't cross in this business. Now, There are certain lines you don't cross. I'm sure pé gbọ́ statement yẹn, there are certain lines you don't cross in this business. So politics is a business. Mo kí ẹ̀gbọ́n mi Àlàbá tó jọ́ mẹ́ta, mo kí bàbá wa Emmanuel Owólabí, Adésùwà Àgbẹ̀sánwà, mo kí okay, colleague mi lè later jọ lọ sí school, Àgbẹ̀sánwà, Adégbẹ̀sán, sorry, kò ń ṣe Àgbẹ̀sánwà. Mo kí Adélékè, mo kí àwa Mary Olóyèdé, mo kí Some God 234, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni, ruler bàbá ni, yes, politics is a business, serious business ni o, kò ń ṣe business yamayama o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi lórí TikTok. Má ṣe o, nǹkan ti ṣẹlẹ̀ sí wa. But the only person tí ó sì jẹ́ gbòógì politician nílẹ̀ Yorùbá lẹ́nìí òun ni President Tinubu. He has so much to become a name tá máa rántí. Torí as far as I'm concerned, in tó lè jẹ́ kí ìyá tèmi ti kú, èmi ò bìlí pé èèyàn kan wà láyé tó ní kú. Kọ́lọ̀ fún gbogbo alẹ́ mi gúngùn, kíkó Fúlàní má pa wá, kíkó accident tí kò jẹ́ kó ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀. So gbogbo àwọn tá à ń dárúkọ yìí, kọ́lọ̀ fún gbogbo wọn alẹ́ mi gúngùn, èmi ò gbàdúrà ikú fún any one of them, but ikú máa padà wá pa gbogbo wọn. Ìjọ tí kú yẹn máa kanlẹ̀kùn tó máa dé báyìí, àsàrà ìlú tó máa dé, a kọ̀ mọ́ ẹ̀mí ẹ̀ lọ. Ẹ̀kọ́ máa á dẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá, ó dẹ̀ bọ́rọ̀ kú ṣeré nìyẹn. So for us to have a name tá máa rántí bí President Bola Tinubu, he must produce something for us tá máa rántí forever. Kò ń ṣe tèmi ni mò ń sọ, kò ń ṣe wọ́n free bàbá wa Ìgbòho, wọ́n fẹ́ ṣe this, wọ́n fẹ́ project kí Nàìjíríà kó dá, bí Nàìjíríà náà bá máa dá a máa mọ̀ after his tenure, because by the time his tenure complete, God's willing, if he comes back and he wins the second term, gbogbo tá à ń sọ yìí 2031 ni, gbogbo wa lọ́lọ́ máa fún lálàáfíà, àtẹnitẹ́ bí ń pa èrè nípa ìlèmí kọ̀ ọ̀rá kò mean anything. Tí wọn náà bá wà òkè Nàìjíríà, ìwọ náà lè máa fi nípa kó máa fi tẹ̀ kankan bí omi àbí mọ̀tínà àbí gbogbo oríṣiríṣi tẹ́yìn náà máa ń mu àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. I pray he would succeed. I just pray he will succeed. Reason tá a ṣe máa pray fún President Tinubu ni pé bí ọwọ́ Fúlàní ṣe ń tẹ àwa tó ń gbá wa mú, tó ń jíyàn gbé, ẹ mọ̀ fáwọn tó ń jí gbé yẹn, ẹ mọ̀ àwọn kan ò rí lè ṣáà pé gbogbo táwa ń sọ̀rọ̀ nísìn, níbo ni àwọn Yorùbá actors yìí wà, actresses, àwọn influencers, àwọn tó lórúkọ, ẹ mọ̀ ká máa dárúkọ wọn ni, níbo ni gbogbo wọn wà. So àwọn ò gbọ́ pé kankan ṣẹlẹ̀ lọ́yọ̀ state, tìbí nígbà tí wọ́n jí àwọn èèyàn gbé ní Mokíyàwá Comfort Àjàó ẹ̀kọ́lẹ̀ náà, nígbà tí wọ́n jí àwọn girls gbé ní Chibok, ṣé mọ̀ pé ariwo yẹn lọ gan débi pé Michelle Obama gbogbo wọn everybody bring back our girls. So ààrẹ nìkankan tó sọ pé bring back school tó ti jíyàn lọ yẹn ká wá forúkọ school yẹn sí hashtag. So ṣé kò wọ́n ń ṣe hashtag mọ́ ẹni akọ̀ máa pa mí gbà mí pé bí àwa la kọ̀ tẹ̀ ń ní human feelings ẹ yẹ kí n máa sùn báyìí ni, bọ̀bí tí mo jókòó sí báyìí mo kàn ń rò títí pé mo á wò pé
èyí tí mo fi ń dárò ká kúkú kájọ ṣe program lé lórí. ṣáwa nìkan là ń ṣe èmi àwa díẹ̀ yìí náà nìkan là ń fìlì pain pé nǹkan ṣẹlẹ̀ ní agbègbè wa ká tó sọ pé àwọn èèyàn tẹ̀ òkè ká tó sọ pé àtẹ̀fẹ́ kí Nàìjíríà kò pín bó ṣe bí nǹkan ṣe ń lọ iná ṣé bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ kó máa rí. So President Tinubu has something that he must produce. How he's going to produce it, how he's going to do it, that his name will be written somewhere. Mo wà ní mo ṣì máa lọ ṣe research yẹn. Mo wà ní area kan ní Chingford. A máa gbọ́n tí Gbénga Daniel sọ ọ̀nà kí n máa ń try láti move around. Wọ́n pè máa kan ní Winston Churchill. Winston W-I-N Winston Churchill. Kí ni relationship ẹ pẹ̀lú Chingford? Because mo rí èrè ẹ̀ status ẹ̀ ní Chingford area. So Sir Winston Churchill had a profound historical connection to Chingford area, serving as his member of parliament for 20 years. Mo kàn rí èrè yẹn náà ni because èyí ti máa ń rí ní all the time. Central London ló wà. Ó fèsì parliament báyìí. Bọ̀ mo gba Chingford kọjá. Mo kọ ẹ mọ̀ because statue yẹn ó lómi lára. Mo kọ́kọ́ lọ lára ẹ̀. Bàbá ìjọ ẹni tí mo mọ̀ ẹ mọ̀ tíyàn bá ó dàbí tíyàn bá rí President Tinubu nísìn bí àpèjúwe. Èmi mọ̀ bí wọ́n ti ṣe àwọn statue wọn kan tí ó wà ní location tó wà by now ẹ̀kọ́ ti tì kan sí Èkó so that bí àtàwọn yẹn bá ń land àmà ní that's President Tinubu ó dà pé wọ́n ṣe ti bàbá Awólọ́wọ̀ náà ní Kẹ́nẹ́. Let's now think about it. 50 years, no 50-30 pọ̀ jù. Let's just say give and take. 30 years from now, how do we talk about President Tinubu? Ṣé mo pa ṣe ń sọ̀rọ̀ nípa bàbá Awólọ́wọ̀? Bádẹ̀ sí lè sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ní true bàbá Akíntóyè, because Professor Adébánjí Akíntóyè did so much pẹ̀lú bàbá Awólọ́wọ̀. Mo fẹ́ lè ní wọ́n jọ lò ní in terms of a young, vibrant, energetic, brilliant man like Akíntóyè as at the time. Bóyá ẹ mọ̀ school ni bàbá Awólọ́wọ̀ ti meet bàbá Akíntóyè. Wọ́n lọ ṣe campaign or something like that according to professor ní university wọn ni wọ́n meet ẹ mọ̀ the brilliant student will always be presented to people. Ni bàbá Awólọ́wọ̀ wá ní kó wá yọjú sí wọn nìbàdàn and the rest is an history. Bàbá Akíntóyè tẹ̀rín yẹn ló kọ ṣe constitution action ẹgbẹ́ àwọn bàbá Awólọ́wọ̀. Bàbá Akíntóyè tẹ̀rín yẹn àwọn ló kọ constitution yẹn. That is how brilliant and intelligent he was, and he is up to date. Ẹ lè ever gbọ́ tí bàbá Akíntóyè máa sọ̀rọ̀ tó máa look like ẹni tó slap tọrọ yàn jáde gírí lẹ́nu wọn, even at his age. If you sit with him, you will know that this man orí ẹ pé bí alájọṣọmọlú. Ẹ̀bùn kankan tọ́lọ́run fún gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sórí ẹ̀bùn tó fún wọ tẹ́lẹ̀dùmarè gbé fún ẹ tó gbé wá sílé ayé. Nàìjíríà ni kò jẹ́ kó nurture jáde. Ẹ̀bùn yẹn whatever it is, ìjọ tí
o bá láǹfààní àti exit kúrò ní Nàìjíríà díẹ̀ wàá kọ́ flourish ni wàá máa wonder pé ṣé mo ní talent tẹ́lẹ̀ ni ìyẹn lọ bẹ́ẹ̀. So ẹni tó bá mọ ẹni tó ń pè ní Winston Churchill ó dà pé tí mo rí ní Chingford yẹn lélẹ̀ béèrè yẹn ṣe rí ni ṣé òun ní ṣá bó ṣe rí ni status Mandela nìkan náà ní parliament ṣèrí páwọn èèyàn ló ń dúró ya picture níwájú ẹ̀ ṣé ní tó bá di ọjọ́ ọ̀la in 30 years ṣé a máa wà proud èmi àti àwọn ọmọ mi àbí mi nìkan àbẹ́yìn níbi tó bá gbére bàbá Tinubu sí ká lọ ya picture níbẹ̀ ká máa dúpẹ́ pé bàbá yẹn ṣe àdúpẹ́ lọ́wọ́ yín. ṣe rí tí president Tinubu bá máa fi ṣetán ní 2031 tí gbogbo tí à ń amend nísìn ṣe mọ̀ pé nísìn we are kind of giving him accolade, we are trying to we have talked to him in a rude way on this platform. We have talked to him in a way that even táwọn náà bá gbọ́ fídíò pa kí làwọn wá ṣe tó ìfẹ́yìn ọmọ yìí just like bá ṣe ṣe fáwọn bàbá wa àwọn kábíyèsí wa ṣe mọ̀ pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second kábíyèsí o ṣe mọ̀ pé gbà tí mo lọ sí Ilé-Ifẹ̀ pẹ̀lú bàbá olóyè Ìgbòho Òòṣà wọ́n ní Kóìkì gbogbo ilẹ̀ bú mi but àwọn ọmọ báwo lọ ṣe lo táàmì ẹ̀ báwọn ọmọ in tó ń gbé nínú wa ta fi ń react bẹ́ẹ̀ ẹ mọ̀ pé àwọn máa ẹ mọ̀ pé ọba ní oríṣiríṣi spiritual things tó máa rí because àwọn bá wa ò lè sọ fún wa nísìnyí pé ìtawà kọ̀ jáde tá à ń sọ yìí ó kọ̀ wá naturally kò ń ṣe natural ẹ lè sọ pé bàbá Akíntóyè nísìnyí tó ń ṣe yẹn ó wá natural no kò ń ṣe natural. Everything that we are doing has a spiritual connotation around it. But ó ní ẹni tó bá ní làákàyè ló máa mọ̀ pé kí ló kọ̀ lè gbé àwọn ilé dìde ó wà London kò sí Nàìjíríà ó dẹ̀ ń pariwo Yorùbá nation Nàìjíríà yìí kò dáa Nàìjíríà yìí ń fi àjà wọn yan hùn kí ló dé ànígbà ìgbègbègbà ìgbògbògbò the same thing tí late Aláàfin sọ fún mi náà nìyẹn pé àwọn understand pé gbogbo tá a fi ń bọ́ àwọn yẹn ká má wọrí present Aláàfin tèmi àjọjókòó ní palace nígbà tá a lọ rí wọn ní July onítọ́sọ Déjì Àkúrẹ́ gbogbo kò sí gbogbo bí tá a lọ pátá àti tá a jẹ ní private gbogbo wọn lọ sọ pé àwọn mọ̀ pé nǹkan kan ló ń gbé nu wa because how can somebody that lives there yes we are not our privilege bí àwọn politician tó yẹ pé ìgbà tó dé sílùú yìí àwọn ọmọ wọn rán wọn lọ sí private school èmi state university tó yẹ pé wọ́n sanwó up front ṣe mọ̀ pé ráwa nísìnyí ìgbà táwa dé àti kàwé difficult because after my foundation I could not further because nígbà tó ní máa san over £12,000 owó university fún 1 year níbo ni máa ti rí nígbà tí mo gbé drug tí mo ta. I hope you understand what I'm trying to say. So kí ló lè gbèrú àwa dìde kí nìkan tó wọnú wa ká fi wá jáde pé àgbà Nàìjíríà yóò ṣiṣẹ́ irọ́ lè pa fún wa because a ní bàbá kan tó ń pè ní bàbá Akíntóyè tóun ní history lọ́wọ́ based on history tí bàbá Akíntóyè ní lọ́wọ́ ó yìn jẹ́ tẹ̀sí wa lára history yẹn ni bàbá Akíntóyè wá gbé jáde pé àwọn náà ti ṣe nínú Nàìjíríà rí but báwọn ṣe rí Nàìjíríà yìí ihun tí bàbá Awólọ́wọ̀ sọ náà ni pé tó bá tó àsìkò ẹ̀yin lẹ máa dìde fúnra yín so ẹ lè expect èmi nísìnyí kí wọ́n sọ fún mi pé a máa jà gbogbo yẹn ìgbà kan nìyẹn another chapter la wà nísìnyí because nígbà tèmi náà pariwo yẹn nígbà yẹn ṣé mo ẹ̀gbọ́n mi Àlàbá Èkó lòun gbé agbéra látẹ̀kọ̀ alọ́ba àwọn ṣe rálì ní Èkìtì owó ààrẹ ni o
kò ṣe pé yàn kankan fún lówó. Àwọn eléyìí ń ṣolòṣì, àwọn kan wà Nàìjíríà, ẹ̀rọ gbogbo èèyàn tó wà Nàìjíríà lórí jẹ bẹ́ẹ̀ yẹn ni. Tí wọ́n bá rí jẹ, ẹlòmíì ò kúrò Nàìjíríà tí mo mọ̀ pé ó wà òkè dáadáa, kò dẹ̀ sínú politics, but Nàìjíríà affect source of income wọn, a legitimate business. So kò ń ṣe gbogbo ẹni tó wà Nàìjíríà ni kò wọ́ òkè, kò ń ṣe gbogbo ẹni tó wà Nàìjíríà. Àìmọye àwọn tó wà Nàìjíríà tẹ́ pé they are better off than or better off jàwá ta wà ní London. Àṣírí bíbò ló ń pè ní UK àti America, tó bá mọ̀ lọ́kọ́lẹ̀, àṣírí bíbò ni. Wọ́n á máa bòyàn láṣìírí tó bá ti kọjá àyà rẹ̀, tó bá ti lọ gbé Mercedes tó máa san 500 every month, tó máa wá làágùn, tó bá ti mọ̀ wá rẹ̀ wà gbé nílùú yìí, tó bá dẹ̀ ti get ara involved. So what I'm just trying to explain is that torí iPad yìí mo charge ọdẹ ti fẹ́ kú. Ẹ jẹ́ ká ka just a brief of letter tí bàbá Akíntóyè kọ sí President Tinubu ní last year May. Public letter to His Excellency President Bola Ahmed Tinubu, President of Nigeria. Your Excellency, President of Nigeria, the most eminent son of Yoruba nation today. Eminent, ẹni tí a lè sọ pé láàrin gbogbo Yorùbá tó wà lẹ́nìí, it doesn't matter, èmi àti ẹ à ṣe president lọ́wọ́lọ́wọ́. A lè ní Yorùbá míì tó ní influence o. Mo rí African Bank Development President bàbá wa Kínwùmí tọ́nà àwọn kọ́ àwọn grandchildren wọn ní Yorùbá, mo ní Yorùbá president ló ń láàrin yẹn lọ́jọ́ wájú, ìyẹn bàbá yẹn. Bọ̀ bàbá yẹn náà wọ́n pé Nàìjíríà lè ṣiṣẹ́, but wọ́n ò gbọ́dọ̀ sọ síta bẹ́ẹ̀ torí their but lọ́wọ́lọ́wọ́ èdè eminent son tá a ṣe ní òun ni President Tinubu. Now ṣé President Tinubu lè ṣe bíi Winston Churchill tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lè lọ dúró síwájú èrè President Tinubu láti ya picture níbẹ̀, láti dúpẹ́ pé bàbá yìí Ọlọ́run lò yìí láti ṣe èyí tó dá sílẹ̀ Yorùbá, whether we are still in Nigeria or we are out of Nigeria. If he fails to do that after his tenure as a, because the only power tí President Tinubu lè ṣe kankan nísìnyí ni pé while he's in the office right now and when he gets a second term, whatever, look, don't come and tell me ọmọ rig election Africa ò lè perfect láyé, so ẹ má sọ yẹn fún mi. Kò sí election tẹ́ fi ṣe nínú Africa tó máa perfect. Bẹ́ẹ̀ni America gan wọ́n tọwọ́ bọ̀ lójú lábẹ́lẹ̀, so don't expect ṣé ó máa rig ni. If he comes back, he comes back. Ẹni tó bá jẹ́ incumbent ló ní agbára láti padà wá tó bá mọ̀ wí ẹ̀. So gbogbo àwọn tájọ fẹ́ contest, Ṣèyí Mákindé, Peter Obi, Kwankwaso, I don't know how they're going to defeat President Tinubu in 2027. Kò dẹ̀ ṣàwọn la máa ní kí wọ́n máa dìbò, kò ń ṣe mi ni máa ní kẹ́ dìbò, kò ń ṣe mi ti máa ní kẹ́ máa dìbò, because nígbà tèmi ní ká máa dìbò yẹn ẹ̀yin náà sọ fún mi pé I need the President Tinubu kó wá síbẹ̀. So President Tinubu wàá fìyà jẹ yín o, kò fìyà jẹ yín o, ebi ń pa yín o, ìyẹn ọkàn mi lọ́wọ́ yìí. Ìtẹ́mi wá ń sọ nísìnyí pé ǹjẹ́ lọ́jọ́ iwájú ǹjẹ́ a lè dúpẹ́ fún President Tinubu látara bí Winston Churchill ṣe ṣe, because gẹ́gẹ́ bí tí mò ń kà ní bíbá, Sir Winston Churchill had a profound historical connection to Chingford area, serving as his member of parliament for over 20 years between 1924 and 1945. Èrè yẹn ṣì wà níbẹ̀. Èmi àtẹ̀yìn gbogbo wa báyìí nísìnyí kò tí sẹ́ni tó bí ní bí àwọn ọba díẹ̀ nu wa lọ bí ní 1925. Ta lọ bí ní 1925 nínú wa bíbá? Gbogbo èyí tá a jọ ń wọra wa lójú yìí, tá a jọ ń gbọ́ra wa yìí, ta ni wọ́n ti bí ní 1925. But bàbá tí mò ń sọ yìí, èrè ẹ má ṣe wà níbi tèmi ti bá pàdé nísìnyí after tèmi náà tún wọ̀ lóye ní 30 years ago. So 30 years tí mo wá fún President Tinubu náà, ojú ló pẹ́ sí i ká tó ṣẹ́jú báyìí ká tó là 30 years yẹn máa dé, but 30 years yẹn
ṣé a máa ṣàdúrà fún President Tinubu ni àbí ìdàkejì? Time will tell. ṣẹ́rí gbogbo fídíò tá à ń ṣe tá à ń dọ́kúmẹ́ǹtì à lọ mú padà jáde after 30 years à ní President Tinubu thank you so much àdúpẹ́ lọ́wọ́ yín fún nǹkan tẹ́ ṣe fún wa. Àbí ìdàkejì la máa fi sọ fún President Tinubu, because if he fails to deliver Yoruba properly, whether in Nigeria or out of Nigeria, time will tell. Àsìkò ló máa sọ. Àwa dàbí orin òbí kan tó ní àìmásìkò ló dààmú ẹ̀dá o, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ wa báyìí ọwọ́ President Tinubu ló wà? Lóòótọ́ ìyẹn kan ní Ọlọ́run ń sọ̀kalẹ̀ wá báyàn kankan. Ọlọ́run tá à ń pè Jésù ni, ànábì ni, Elédùmarè ni, Hindu ni. Torí máa rò pé wọ́n nìkan ló gbẹ́sìn dání o, bí bá gbẹ́sìn kan sórí wàá kọ́ parẹ́ dànù for nothing. Wàá lọ wo temple àwọn Hindu tó tóbi bíi tó bá rí wọn níwájú bẹ̀. Ìtàwọn sìn nìyẹn. O ò dẹ̀ lè sọ má ever sọ pé ẹ̀sìn tiẹ̀ dájú tẹ̀sìn kan lọ, jáde wọ́n tó máa sọ bẹ́ẹ̀. Ìwọ ló dẹ́sìn yẹn lẹ̀. Orí ànábì rí, orí Jésù rí. Ẹ̀bá kò gbọ́ sójú náà ni Jésù wá sáyé ó ṣe dáadáa, ànábì wá, Ọ̀rúnmìlà wá, Ṣàngó wá, gbogbo wọn wá. Má jàjà ẹ̀sìn, wàá parẹ́ dànù. You will just kill yourself for nothing. Nothing. But ẹ mọ̀ pọ́n ìdẹ́wà náà ní Áfíríkà, ẹ̀sìn yẹn lẹ́yìn mú dání gbégbégbégbé. Àwa náà mú dání bíbá yìí. But ó ní limit. So orin ọ̀bẹ ní àyèmásìkò ló dààmú ẹ̀dá o, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Ire ayọ̀ rẹ kó máa ní kọjá rẹ, wọ́n ní kó ṣe àmì ló bá ń ṣe fàárí. Ẹni ká má bẹ̀ President Tinubu, ṣé dáàdì tiẹ̀ ní kí n má bẹ̀? Ṣé dáàdì tiẹ̀ ní president? Mo ń bèrè ni o. Koiki, bẹ́ẹ̀ lẹ ṣe wá yóò padà bá. Is your daddy the president of Nigeria? Is your daddy the president of Nigeria? No. Your daddy is not the president of Nigeria. Daddy ọ̀dẹ̀ ní influence tí mo lè wá bá wọn pé n tí mo lè bẹ daddy ẹ fún ni pé kó jókòó sórí awọ kó bá wa máa fi bẹ Tinubu, kó lọ sí ṣọ́ọ̀ṣì kó bá wa fi bẹ Tinubu, kó bá wa bẹ Ògún Ifá, kó bá wa fi bẹ President Tinubu. Ṣíkíní. So bóyá lára yẹn bọ́ pé ká má wá sọ fún President Tinubu pé bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá, torí 60 minutes ni àti ṣe 46 minutes ibi tí bá ṣe dé náà ni, bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ lóru ẹ̀ ní Nàìjíríà nílẹ̀ Yorùbá, tí President Tinubu bá tó bá ṣe tí ó tọ́ tó yẹ after 2031 gbélégbélégbélé o ṣe rí àwọn program tí ó máa jáde nígbà yẹn kọ́lọ̀ ń jẹ́ kó jẹ́ program tó máa dáa, program táwọn máa fi dúpẹ́, program táwọn máa ní ẹ ṣé bàbá. I've always said, do I trust him? No. But right now I am trying to be oye yẹn mo gbogbo tí mo ṣe mo kàn play nǹkan pè ní diplomacy, because he is still the most eminent son, bí bàbá Akíntóyè ṣe sọ, eminent son. Mo kí ìyá mi Dúpẹ́ Agboola, mo kí gbogbo ẹni tẹ́ wà lórí TikTok, the Àwórì Prince, mo kí yín, ẹ má bínú pé mo dárúkọ yín. Helicopter ni mò ń gbọ́ sound ẹ̀yìn, bóyá wọ́n lé mọ́tò kan ni tó fi sá lọ pàpọ̀ helicopter, bóyá báwa máa lé, bóyá emergency kan ṣẹlẹ̀
sound kò ń ṣe pé ọkọ̀ gbé jáde tó fi ń ṣeré o bí panápaná no there's something going on at 3 o'clock sound helicopter lẹ́ ń gbọ́ tó ń dùn zùzù tó ń lọ yẹn ẹ wá imagine helicopter tó wà lókè báwo ló ṣe ń rìn kan tó wà nísàlẹ̀ President Tinubu ló wà lókè àwọn ọlọ́rin tó ń lọ nísàlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí if it fails which I pray it doesn't but I'm being honest now I don't pray that it fails because impact àtẹ̀ntó wà lóyìnbó àtẹ̀ntó wà ní Nàìjíríà gbàásgbòs ní gbogbo àmà jẹ́ gbàásgbòs ní gbogbo àjọ máa jẹ́ so let us not pray for his failure or downfall let's just pray that bí helicopter ṣe wà lókè yẹn báwo ló ṣe ń rí ẹ mọ̀ sometimes you start wondering that technology lágbára ẹ wò sound ibi helicopter yẹn wà ó dẹ̀ ń rí gbogbo tó lọ nísàlẹ̀ kòrókòró ni o ò bá ju pínnì sísàlẹ̀ á rí so President Tinubu ni ó wà lókè as the President of the Federal Republic of Nigeria is the one seeing all the things that we cannot see and don't expect him to tell you everything don't expect him to share anything with us because there are things that àwọn náà máa mẹ́nu mọ́ we have ṣe rò pàwọn náà nǹkan tó ń lọ ní Yorùbá nation gbogbo ẹ̀ ní ó ṣe sọ síta ni wọ́n máa ń pe kiri kan ní mẹ́nu mọ́ ìgbà mi màmá yẹn ló máa ń sọ fún mi ẹ̀yin girama tí bá jáde nígbà yẹn tí mò ń bínú tí mò ń sọ̀rọ̀ ní Koiki fọ̀rọ̀ síkùn bí àgbà ṣe ń gbọ́ sáwọn yẹn. ká imagine pé ìlú ni wọ́n ti jẹ́ àwọn èèyàn gbé ẹ̀mọ helicopter tó máa wà lókè tá a dẹ̀ máa monitor àwọn Fúlàní terrorist yẹn nísàlẹ̀ tí wọ́n dẹ̀ máa prepare àwọn commandos àwọn SAS tó jẹ́ àwọn ọmọ Yorùbá tó dá àwọn specialist tó máa wọlé tó máa yìnbọn pa wọ́n pàpàpàpàpàpà wọ́n dẹ̀ máa rescue everybody wọ́n ní parú bàbá tó pa yẹn lánàá wọ́n pa bàbá yẹn bí alánà lọ́ pa bàbá yẹn ni o bí a Saturday ni o bọ̀ bàbá yẹn sì ṣe fídíò jáde tí gbogbo èèyàn gbọ́ nǹkan tó sọ adẹ̀ni a ní state governor a ní deputy governor àwọn yẹn dẹ̀ ń sùn ọmọ Yorùbá dẹ̀ wà nínú igbó kábíyèsí Elédùmarè Ọlọ́run ọba o ìyá wa kan ṣé mo lè ẹ̀jẹ̀ ń wò bí mo lè send audio yẹn sínú the other phone mi Amẹ́ríkà ló wà wọ́n sunkún ni èmi gan tí mo jọkùnrin tí mo jẹ́ kìnìún tó ń láyà ó bà mood mi jẹ́ kò ń ṣe pé ní kọ́lá tí ń rí àwọn tó ń géèyàn lórí lálẹ́ bí ṣe wọlé yìí ní 1:32 èèyàn kan send message sí mi my younger brother had an accident yesterday and died after some hours before this morning. I am looking for loan now for his burial because his father died last year. Ìlú èyí téèyàn bá kú tó bá wà ní orí benefit ó ní ìrànlọ́wọ́ tí ìjọba máa ṣe fún ẹ ò ní láti ṣe lọ gba lóònù ó fẹ́ fi sìn. Nítorí lọ Nàìjíríà àdúrà ṣáà ní ká máa ṣe pé kí President Tinubu bá wa parí ẹ̀ so that kí inú wa lè dùn kọ́kàn wa lè balẹ̀ ká lè máa wá tẹ̀síwájú progressively but tàbá ní a máa tẹ̀síwájú progressively tí President Tinubu complete vision ní tàwa mọ́ ti àwọn ẹ̀rí pé wọ́n rẹ́rìn àmọ́ mo tẹ̀fẹ́ rò lọ bẹ́ẹ̀ rárá mo believe pé President Tinubu máa ṣe tó dáa fọmọ Yorùbá ní second time jẹ́mọ̀ pọ́n náà gbọ́dọ̀ gba géèmù yẹn bí ẹni tó dá kankan mọ̀ so second time yìí kò ní wọlé ta ló sọ fún abẹ́ incumbent ló lágbára Jonathan ò fẹ́ lò ní if Jonathan wanted to say in tó bá wọn Buhari ni kò ṣe òun lòun máa wà ní power kò sí nǹkan tí Buhari lè ṣe ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ ní ẹni máa kú ẹni máa yé ni
láfíríkà áfíríkà lè fi ẹ wá sí áfíríkà di Europe àbí Asia àbí ní Turkey Erdogan ló wà ń bẹ̀ látijọ́ kò tí ì sẹ́ni tó yọ ó ń ṣàwọn èèyàn mọ́nú prison ní kò sí tó kan mo bẹ jẹ́ wọ́n dìbò ìyáwó yẹn jáde gbogbo àwọn tó ń rí status mi báyìí ló ń sunkún oríṣiríṣi messages mi ti kàkàkàkà àbúrò mi mo bọ́ mo fẹ́ forward àwọn message bíi méjì mẹ́ta kan sísítà mi kọ́ ló ń bá wọn pẹ̀lú wọn ó dà pé àwọn èèyàn rò pé èyí tí mò ń sọ yìí kò ní mí nìyà bí tó bá di 2031 ọdún mẹ́rin ni ẹ̀kọ́ díjú báyìí kálá báyìí Buhari ṣe 8 years adíjú àlá náà ni ẹ forget about economy o ẹ forget about kini àníká kọ́kọ́ tẹ̀ ní ààbò lórí ilẹ̀ wa náà ibi tá a bá láàbò la máa ní àfẹsẹ̀ economy Nàìjíríà tá a bá ní ààbò la máa ní tá a bá ní ààbò báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ health you must first talk about security before anything ìlú tó bá ti sí security fàtú ẹ̀lẹ̀ ni ṣégbé dáńsá ìyà nílùú yẹn wà mọ̀ ń bọ̀ ìyàwó ẹ̀ ní pé àwọn méjì ni wọ́n ẹ mọ̀ fún àwọn obìnrin àwọn ìyá wa àwọn odindi èèyàn wọ́n dẹ̀ mórí ẹ̀ báyìí wọ́n dẹ̀ gé Allah Akbar kò dẹ̀ sẹ́ni everywhere dẹ̀ quiet ẹ̀ wọ́n expect kí mi jáde kí ní ó yá ká lọ dàrú ká lọ èmi Ọláyọmí Koikimedia àtàyàn ti lọ bí gbogbo àná bí ti máa sọ náà lè gba máa ṣe program lé lórí kálukú dẹ̀ lọ sùn ẹ pè àwọn influencer yín ẹ pè gbogbo àwọn actor actresses yín pé ṣé wọ́n rí fídíò yẹn ni so ṣé wàá jẹ́ mi ni mo wá ẹ mọ̀ pé ìyá mi dẹ̀ ti kú so oníwọ̀nba tí mo lè oyè yín wọ́n ní ọmọ tí ẹni tí kò bá ẹni tó bá níyà kò ń dégbò kìlọ̀ pé bẹ̀kọ́ nígbà tí ìyá mi wà láyé àyà mi kí gbìí màmá fẹ́ fún báyìí àwọn kan ní olùbó ṣe ranjú a máa ranjú fò àwa sórí social media ní kọ́ fún òun lówó àbí ẹ̀yin Amẹ́ríkà torí mo ṣe jáde o ẹ mọ ọmọ tó níyà ni mí o ẹ jọ ìyá wa kan tẹ send 20,000 naira sí mi náírà tẹ bá send àwọn èèyàn wa nílé náà ni máa ń send ẹ̀ sí bó ṣe send ẹ̀ ẹ̀rí pé àwọn staff wa gbogbo ọ̀lẹ́ kódà ìkan mo send 30,000 naira sí router tí ó ń lò tẹ́lẹ̀ wọ́n ní kò lè gbé ó rà pé Airtel ti ní new router ó ti lọ ó ṣàtúnṣọ pé ó máa ní di 5,000 mo tún send another 10,000 sí ó ti lọ ra router yẹn lálẹ́ ó ti gbé lọ́la ó kọ́ ní network Nàìjíríà gbogbo ẹ̀ kò gbádùn but ó máa ṣe program lọ́la mo ti send 11,000 sí kan náà because àwọn staff mi tèmi o èmi ò tí lè gba staff mi o but àwọn tó wà lọ́wọ́ mi wọ́n gbọ́dọ̀ máa mo sọ fún wọn tí bá pè wọ́n gbọ́dọ̀ dà mí lóhùn lẹ́ẹ̀mejì wọ́n gbọ́dọ̀ pa data wọn torí iṣẹ́ mídíà tá à ń ṣe o lè máa pa data now so ẹ̀yin wa l'Amẹ́ríkà ẹ má gbàgbé ọmọ yín o ẹ mọ̀ pé ìgbà tí ìyá mi wà nílé ẹ máa ti pè é mama kí ló ń ṣẹlẹ̀ ní ọmọ ìyá mi nìyẹn tẹ́ bá ti ní mama a ní ọmọ ikú àlòmọ́ntòrò àṣeyà yẹn máa kú nígbà yẹn máa kọ́ máa wọ́n pé pé ṣé bí wọ́n ṣe ń kú náà ni mo wà ń bẹ̀ ni kò ṣe pọ́ sọ fún mi from the day ta gbé wọn lọ hospital títí tí ẹ̀mí fi jáde lára wọn sọtẹ́lẹ̀ wá ń sọ fún mi pé èmi ò gbàdúrà ikú fún ẹni politician kankan but ikú kan náà ló máa pa gbogbo yín ikú kan ló máa pa yín kọ́lọ́n ká ṣe èrè mọ́ yín lọ́wọ́ ẹ ṣé gan ni ìyá wa bàbá wa wọ́n ní may our soul continue to rest in peace I'm sure pé yín tẹ́ bá ti lose ẹ̀yìn náà ẹ máa understand feelings mi I still don't amúkọ tí accept pé she's sleeping ẹ ṣé bàbá wa Òkè Káyọ̀dé sẹ́yìn láṣẹ tempo nísìn pẹ̀lú President Tinubu kò ṣe pé kíní is the eminence son òun lágbára wà lọ́wọ́ ẹ̀ka gbọ́ díò yẹn because 60 minutes fẹ́ pé ilẹ̀ dẹ̀ ti ṣú gan aago 3 òru
ṣe ń gbọ́ helicopter ta ló ń gbọ́ sound helicopter yẹn ẹ jọ̀ọ́ ẹ bá mi kọ sínú comment section quickly ṣe ń gbọ́ sound helicopter yẹn àbí mi nìkan ni mò ń gbọ́ ẹ jẹ́ ń dákẹ́ tẹ bá ń gbọ́ ẹ bá mi sọ yes ẹ̀yin tẹ bá wo fídíò yìí náà níbi tẹ bá wò dé ẹ ń gbọ́ ẹ ṣe ẹ wá máa béèrè pé kí helicopter yẹn wá lóru kí ló sọnù lọ́wọ́ ẹ̀ kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá lóru ní 3 o'clock lóru same time la wà pẹ̀lú nàìjíríà ẹ ṣe gan ni at least èèyàn kan lórí easy èèyàn mẹ́ta ló bá mi kàn àdúrà yẹn á máa gbà ní so mo máa ń like ká sọ̀rọ̀ káwọn èèyàn engage ẹlòmíì tó wà lẹ́bi iṣẹ́ tó lè type ó wà okay but ẹ̀yin tẹ́ wà nílé kí wàá ní point èmi ẹ rò pé easy fẹ́mi náà kì í jókòó báyìí lórí ìjókòó 1 hour ẹ engage wa bẹ́ẹ̀ tẹ̀ fún wa lówó tá a bá ń béèrè ọ̀rọ̀ kẹ́ bá wa kẹ́ dá sí àbí àdẹ̀kúkú sọ̀rọ̀ àlùfànṣá lórí platform tiwa ibì kan wà tẹ́ pé ọ̀rọ̀ tán bá ń sọ níbẹ̀ ọ̀rọ̀ ọkùnrin àtọbìnrin tó ń bára wọn sùn ni àwọn èèyàn dẹ̀ máa comment inú wọn máa dùn mo mọ̀ pé ọ̀rọ̀ ta like ta fi máa gbọ́ náà nìyẹn ẹja sáré gbọ́ díò méjì ká tó máa lọ ilẹ̀ ti mọ́ tán lọ́n kó ṣàánú so bí ọkọ̀ bá wá expect pé Oya Koiki jáde kó wá máa fẹ́ fún kó máa ń kọ irọ́ o ẹ̀bẹ̀ la máa bẹ̀ President Tinubu the eminent son ẹja gbọ́ ọdún yìí. ẹ kọ́lẹ́ sà Mr. Koiki ẹ kọ́lẹ́ Mr. Koiki ẹ kọ́lẹ́ sà ṣọlá fúlàní wà pé Mr. Koiki ó ga ọ̀gbọ́n tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí wà very very terrible kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà. nígbà téèyàn ń bi mí pé ẹ ṣe gan ẹ̀gbọ́n mi tó ní ages ẹ ṣe gan ni ìyá wa ẹ ṣe yín bàbá mi ẹ̀yin àbúrò mi Emmanuel Felix mo kí ní Port Harcourt mo kí gbogbo yín níbikíbi tẹ́ bá wà nígbà tó ń bi mí pé kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà ta lè mí máa béèrè lọ́wọ́ ẹ̀ President Tinubu náà ni because helicopter tó wà lókè orin tó wà nísàlẹ̀ President Tinubu nìkan ló ń rí tó wà nísàlẹ̀ President Tinubu nìkan ló lè mọ̀ bóyá Nàìjíríà gbọ́dọ̀ pín President Tinubu nìkan ló máa mọ̀ bóyá Nàìjíríà gbọ́dọ̀ restructure President Tinubu nìkan ló máa mọ̀ bóyá kí Nàìjíríà remain one kí yà jẹ wá àbí ká wà okay because I forget gbogbo àwọn governor yìí wò governor mélòó ni governor fẹ́ rí ẹni tó wà lókè ló máa rí gbogbo tó wà sálẹ̀ President Tinubu ló mọ̀ pé bíbá Gẹ̀dẹ̀lẹ̀ ti sọ níbẹ̀ yẹn a lè ṣe àtúnṣe níbẹ̀ yẹn bọ̀ ká jẹ́ kí second term dé ká wá fi kí President Tinubu wá kó wá wọ danger kó wọ red anybody kó ṣàwọn mẹ́wọ̀n ṣe rántí pé El-Rufai tí kò ń ṣe President Tinubu ló tì mọ́lé o ẹ má get me wrong o ẹ má lo fídíò mi o tó bá pẹ́ máa lọ gbé topic kan lé lọ́wọ́ o òfin ló de El-Rufai mọ́lẹ̀ o inú èmi dùn o wàláì bí El-Rufai ṣe wà nínú gálótọ́ tì mọ́ yẹn inú tèmi wà òkè èmi wà òkè pẹ̀lú ẹ̀ but tí President Tinubu bá ṣe tán ní 2031 tí Fúlàní bá dé wàá tú El-Rufai sílẹ̀ o. àbọ̀rọ̀ yẹn nísìn if President Tinubu completes his tenure in 2031 òun sọ pé Peter Obi o àní Igbo ò lè di president in Nigeria kò ń ṣe pé èmi eyé tí Igbo dé yẹn even though pé Igbo can never be the president of the Federal Republic of Nigeria let them hear me right now they can't so all this one the Peter Obi dey do I will do one tenure can he fix Nigeria under 4 years? Can Peter Obi fix Nigeria for 4? Because that is the deal he has done with the North. And when we are talking about the North, àwọn Fulani ló bá ṣe deal. Yes, a mọ̀ pé President Tinubu náà bá àwọn Fulani ṣe deal. Àfi tá bá fẹ́ parọ́ fúnra wa o. President Tinubu náà ṣe deal pẹ̀lú wọn o. Because President Tinubu ló lọ gbé ṣé bàbá wa. Because ṣé bàbá na Fulani ma. President Tinubu ló ní ẹ̀yàn ọmọ Yorùbá ẹ̀ dìbò fún. Ó dẹ̀ wọlé. Ó dẹ̀ turn table against President Tinubu. ó wá fẹ́ lo fixing Nigeria doesn't take forever
lọ́la sọ àmì ìyẹn lọ ṣe fix ẹ̀ láti 65 years níbo lẹ́nu yìí wà wọ́n ní fixing Nigeria doesn't take forever ṣe agenda gbogbo wa kò yàtọ̀ síra wa ni they play. So Peter Obi fẹ́ fix Nigeria within 4 years they play. Ẹ jẹ́ ká padà sí audio yìí lẹ́ẹ̀kan sí without no interruption because 60 minutes mi ti pé I should be going now. Ẹ kálẹ́ sà, Mr. Koiki. Ẹ kálẹ́. Mr. Koiki, ẹ kálẹ́ sà. Ṣọlá fúnra lè wà pé Mr. Koiki ó ga nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí. It's very very terrible. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ? Bàbá oníbàbà, ọkọ ọlọ́kọ, ẹgbẹ́ lẹ́pọ̀, ẹlẹ́yìn bàbá oníbàbà. Láìṣẹ̀ láìrò kí ló dé tó ń pa àwọn èèyàn báyìí kí ló dé láti ṣe ẹrù. Ó dẹ̀ kí orí bàbá yẹn. Ẹni lẹ́nu bóra láàárọ̀ kùtùkùtù ó lóun lọ sí àtijọ́ àti ìbò. Ó wá di ẹni tó gbé padà sílé mọ́, ó wá gé ní ọrùn bí ẹni gé ẹ̀rọ. Eléyìí ní agbára o. Eléyìí ní agbára. Sad, I'm very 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 sad. Ikú paríṣẹ́ lélẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́ọ̀bẹ̀rẹ̀ tó máa ṣàlùwà. Eléyìí ní agbára o. Ẹ̀kọ́ burúkú lélẹ̀. Kọ́lọ̀ lórí Ìbàdàn kó bá wa dá wọn bí dúró lórí ilẹ̀ Nàìjíríà kọ́lọ̀ bá wa tún Nàìjíríà ṣe. Eléyìí ò dáa. Ẹ̀kọ́ burúkú lélẹ̀ mo wo fídíò yẹn báyìí. Ìbànújẹ́ mú mi. Kí ló dé tó ń pa àwọn ènìyàn báyìí bẹ́ẹ̀ ní pa ẹran? Ilé agbára o. Koiki ní Bọ́lá bára wà nílẹ̀ Yorùbá o. Níbo la bára wà yìí o. Níbo la bára wà yìí o. Níbo la bára wà lẹ̀ Yorùbá o. Níbo la bára wà yìí o. Níbo la bára wà yìí o. Níbo la bára wà nílẹ̀ Yorùbá o. Níbo la bára wà yìí o Koiki à. Èyí pọ̀ o, eléyìí ti pọ̀ jù o. Níbo la bára wà yìí o. Ibi tá a ti bára wà yìí ò dá o. A ti ṣìlú wá o, a ti ṣìjọba yan o. Àṣìyàn ìjọba lélẹ́yìí o. Àṣìyàn ìjọba lélẹ́yìí o. Ẹ̀gbọ́n mi Tony Aegis ni we have told them since 4 years ago. Stop telling them at that time that we are bringing war to Nigeria. Wọ́n náà wọ́n ń gbógun bọ̀. Ṣé rántí tí Buba Garba àbí tó ní àwọn làwọn lọ pé Buhari wá pé wọ́n fi gba Kwara State àwọn OPC pé so kí Buhari máa padà bọ̀ káwọn lè make sure páwọn stop agenda yẹn. Ẹ má kí n gba táìmì yìí púpọ̀ tó èmi náà ní Buba Galadima àní mo ṣẹlẹ̀ tẹ́ máa bá mi respond yẹn àfi kọ́lọ̀ ń bá mi bless yín. Ẹ má rò pé tó wà lórí náà pọ̀ so tá a bá ti ń throw question bàbá mi Máyọ̀wá Michael ní very very kò sẹ́ni tó gbọ́dọ̀ lọ wo fídíò yẹn tí ìbànújẹ́ ò gbọ́dọ̀ máa lẹ́sẹ̀kẹsẹ̀ kó bó ẹ̀ mọ́ra ó lè wá fẹ́ẹ́lẹ̀ ní after some but ní moment tó bá wo fídíò yẹn bàbá tó ṣẹ̀ pa yìí máa tó ṣẹ̀ pa yìí bàbá Yorùbá tó ṣẹ̀ pa yìí dáàdì tó ṣẹ̀ pa yìí grandpa tó ṣẹ̀ pa yìí wàá sunkún. Bàbá mi fẹ́ mi wọ́n ní no one can fix Nigeria not even Angel Gabriel bí ẹ bá gbé Angel Gabriel wá gan sẹ láyé kò lè fix ẹ. Division is the only way out. Mo ti yàn kan sọ lórí pé if you fix Nigeria. Do you know the meaning of the word fix Nigeria? President Tinubu will fix Nigeria. Táwọn gòdògòdò tó ọ̀dà kọ̀ọ̀kan mọ̀ yẹn àwọn animals. We are not sorry to say. Sọ́tànù Sokoto rí pọ́pá yàn nílẹ̀ Yorùbá lọ já àwọn èèyàn gbé.
Gumi tó wá sọ Ọ̀yọ́ state ṣe mọ̀ pariwo ńgbà yẹn ṣe a rí reaction kí àwọn máa send a request to èmi lọ́sùn báyìí gbogbo ẹ̀dọ́ ọ̀la lágbára ọlọ́run tó lọ́n bá fún wa láyé if otherwise ìtẹ́mi kọ́ máa sọ ni pé mò ń bẹ President Bọ́lá Tinubu kọjọ kó intensify lórí ọ̀rọ̀ security. Mo rí pé Inspector General of Police mo like action yẹn wọ́n ti lọ síbẹ̀ bí wọ́n prepare àwọn tactical teams ẹ mọ̀ pé àwọn tactical teams kẹ̀rí ó lè take 72 hours kó tó take action so bóyá tactical teams yẹn wọ́n prepare àwọn lọ́wọ́ tó máa wọnú igbó yẹn tó máa bá wa rescue àwọn tó kù tẹ́mi yàn kọ̀ọ̀kan dẹ̀ gbọ́dọ̀ jáde sí i torí tí Amẹ́ríkà bá fẹ́ lọ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn wọ́n máa plan everything wọ́n á make sure pé ìgbà báyìí táwọn yẹn bá ti sùn ní àbí ìtọ́kọ́ fín kankan síbẹ̀ tí gbogbo yẹn kọ́ máa sùn tó máa yìnbọn fáwọn yẹn pàápàá ẹ mọ̀ pé èmi ti wá American film tó pọ̀ jù yìnyín pàápàá mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nílẹ̀ Yorùbá ẹnì kan ló mọ̀ láburú òníkan ìmọ̀ àtẹ̀yìn ẹ bá ń ṣàmì bọ̀ àwọn tó bá kàn yẹn náà kí la máa ṣe sọ̀rọ̀ wọn ṣe rántí bàbá tí Fúlàní gé ọwọ́ ẹ̀ mo lè fọwọ́ mú kankan mọ́ ẹ wọn ká ti gbàgbé bàbá yẹn báyìí bàbá kan lọ́tún pa ẹ̀ so méjì mẹ́ta kọ́ṣà máa mú wa lọ Ọlọ́run wà pẹ̀lú wa orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia tá a bá ní kẹ́ sọ́pọ́ọ̀tì wa kò ń ṣe gbogbo gbà náà ní ibi owó alẹ́lẹ́ni tó ní humanity king ni we need to act kódà act fast yẹn ti late we need to kílẹ̀ mi òyìnbó yẹn ti pọ̀ jù we need to act fast ó ti late àwọn tá à ń sọ ti penetrate wọ́n ti surround wa wọ́n ti ẹ̀rọ helicopter ló sì ń lò wọ́n ti penetrate wa so President Tinubu nísìn ni wọ́n wà lókè bí helicopter yẹn tó ń fi torchlight beam gbogbo ẹ̀ so tó bá ṣáà ń beam south west kó bá wa wá solution sọ̀rọ̀ náà mo kí bàbá mi Olúsàn thank you so much for the time you have given me this morning kò easy náà mo mọ̀ tẹ́yìn náà rí notification bá kí ni Koiki fẹ́ sọ àmàrísọ náà ni inú mi ò dùn rárá látijọ́ Friday mo rí pé ọ̀rọ̀ Ọ̀yọ́ state yẹn kò trend kódà tí àwọn ọmọ chipo girl níbo ni girl yẹn wà Aisha tó máa ń lo red yẹn tó ń tẹ̀lé Peter B yẹn ṣòkò rí pé wọ́n jíyàn gbé nílẹ̀ Yorùbá kò bá wa sọ nígbà tọ̀rọ̀ Ìgbòho máa ṣe fídíò lórí Ìgbòho ibo ló ń wà brother wa kan náà wà London tí mo rí tó ń da omi zemzem nínú Arsenal Stadium àwọn ọmọ pé kankan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá àwọn ọmọ Yorùbá gbogbo ala máa wọ all right sàwátà tèmi wà London èmi nìkan ni kí n máa pariwo àbí àtàwọn mídíà wa tó kù táwọn náà ṣiṣẹ́ dáadáa torí kò ń ṣe mí nìkan tèmi lèmi ń sọ àwọn ìrí kankan àbí Sunday Káyọ̀dé ní baba the bandit lay ambush to security yesterday in tó wà lọ́wọ́ wọn dá rárá ìyẹn kan wá ní kí Ìgbòho wọnú gbó lọ ọ̀tọ̀ ní ogun ọ̀tọ̀ ní kò ní in tí government máa fi support okay so kí President Tinubu do the needful kí gbogbo nǹkan kó lè set àníri jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa láàárọ̀ yìí mo fi Elédùmarè mo fi kí yín mo fi Jésù mo fi kí yín mo fi ànábì mo fi kí yín mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe 3 in 1 kódà mo ń bá wọn ṣe tí ń dùn mo ń bá wọn gbogbo ẹni mo ń ṣe má jẹ́jẹ́ sí ọ pàápàá parẹ́ dànù for fun ó yá ẹ sáré bá wa fà candidate síta dábàá ti ní donate to good journalism ara good journalism náà lélẹ̀ wọ́n lo explosive fáwọn security tó fẹ́ lọ sínú gbó àná gbogbo ẹ̀kọ́ láwọn lè má sọ account number mi bẹ́ẹ̀ bá fi 10,000 síbẹ̀ àgbà bẹ́ẹ̀ bá fún wa ní 1 million bẹ́ẹ̀ bá fún wa ní 5,000 kódà bó jẹ́ 500 náà ni àníyàn náà wà lórí ẹ̀ First Bank 30 ẹ má lọ ilé ìwà important ẹ jọ 30 96 80 88 48 ó wà ethical kí
journalist béèrè owó lọ́wọ́ public kò ń ṣèmi nìkan tẹ́ bá lọ wo gbogbo àwọn tó ń blog tó jẹ́ journalist lórí kò ń ṣe ti Nàìjíríà ti ta they are all being asked for donation. Tẹ́ bá dẹ̀ pẹ́yìn tẹ́ fẹ́ send owó láti America ní cash app mọ́ kò ṣiṣẹ́ ní UK ẹ lè bá mi send ẹ̀ sí PayPal musakalam1@yahoo.com musakalan then number 1. Tó bá dẹ̀ pé Opay náà ni ẹ̀yin náà lo Opay náà èmi náà ní Opay ẹ̀rọ pé ẹ̀yin nìkan lẹ́ ní Opay ni ẹ̀wọ̀n kó Opay ló máa ń sáré jẹ́ kówó tètè wọlé 610429 90167 ẹ̀yẹ́ ń tún pè bí ṣe pé yàn dá 610-429-0167 àbí 610429-0167 orúkọ mi náà ni anything tí account details yẹn bá yàtọ̀ kò ṣe mí ẹ̀yin tẹ́ wá wà nínú WhatsApp group wa bíyàn kan bá yan èmi gan wá síbẹ̀ pé kẹ́ fún mi lówó orí social media báyìí mo ti ń sọ mo ever lọ sínú group mi kí wọ́n ní ẹ̀dá ó fún mi náà mo máa ń fa account number síta o but tẹ́ bá rí èèyàn kan tó wá ń yọ yín lẹ́nu ìyẹn ṣàṣọ fún wa a máa gbọ́n dànù ni. When we say support Koikimedia we make sure to specifically add it is voluntary. Má dáwó fún mi kó wá ní kí ló fowó ṣe Zelle ò ṣiṣẹ́ ní bíbá but mo lẹ́ni tí ó wà lamẹ́ríkà tó lè bá mi pick Zelle owó kéékèèké náà ni so tẹ́ bá ní Zelle tẹ́ fẹ́ send sí mi ẹ send details sí mi lórí account mi màá fún yín ní nọ́mbà yẹn so gbogbo àná la ní say lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gbogbo akọ́la máa wà against it President Tinubu àwọn kan máa wà against it àwọn kan máa endorse it tí mo tẹ̀sí sọkọ́ tún nìyẹn ó ti rẹ̀ bọ́dì ni gbogbo àná kan la máa ní akitiyan tá à ń ṣe yìí iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ tó wà intensify gan ni ẹ̀rí pé nígbà tí mò ń ṣe níta òtútù mú mi gan mò ń gbọ̀n gbọ̀nulé nísìn ó warm ó calm but owó náà owó yíta àwọn ọmọ òdu àdẹ́wà ń bẹ a máa tọ́jú staff náà so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àsìkò tẹ́ bá mi lò ní àárọ̀ yìí lálẹ́ yìí gbogbo ẹni tí kò bá wá ní owó ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́ pẹ̀lú àwọn staff mi ọlọ́run fún wa ṣe ó ràn yín lá máa sùn àní tójú oorun cross sí other side tàbá tó sùn tàbá lálà ẹni taps àti àfi tẹ́ bá fẹ́ sẹ́ndẹ̀ sí Nàìjíríà nìyẹn mo tap wá sí UK ẹ mọ̀ pé Áfíríkà nìkan làwọn ti ń gba owó yẹn ẹni owó rẹ̀ lójú àlá tó ń dunnú ẹ sọ fún kó tẹpá mọ́ṣẹ́ nítorí ebi ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà ó àìmásìkò ló dààmú ẹ̀dá o ọ̀rọ̀ gbogbo Yorùbá lọ́wọ́ President Tinubu ló wà ó àdúrà la máa ṣe fún ni o ìdàkejì ni o ó wà lọ́wọ́ President Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí. It is important that we keep talking to him and for him to listen. After 2031 everywhere will be good lágbára Ọlọ́run. Thank you so much. Bẹ́ẹ̀ni tẹ́ bá fẹ́ send the tap ìyẹn máa lọ straight sínú Nigeria account ìbí náà ní the pounds níbí báyìí ní ṣe máa ń ní kẹ́ fún mi ní pounds nígbà tẹ́ bá dẹ̀ ní the account number mi nígbà tó bá yẹ pé náírà náà lè lè fún wa ségobe àárìlò náà nílé fáwọn èèyàn wa. Thank you. God bless Yoruba land. God bless you all. Love you so much. My name is OLAYOMI KOIKI. Koikimedia, bringing the world closer to your doorstep. Good night. Bye for now. Helicopter ló ṣe ń dún yẹn o. I don't know what is going on there. Bọ̀ kò tí kúrò lókè yẹn. Ó dàrọ̀.